a máa mọ̀ sí towó. Àṣẹ. A máa mọ̀ sí tọmọ. Àṣẹ. A máa mọ̀ sí tàlàfíà ara. Torí pé wọ́n ní ohun kan ní ta gbé ń ké. Ohun kan là ń kó. Orí ẹ̀tì ẹ̀dí yàrá ti ti tiẹ̀ mẹ̀yàmẹ̀yà. Ìta ṣe lé ní àná kí ṣàṣe ní. Gbogbo orí kọ̀ọ̀kan bíbá rẹ̀ ní kójú yá o. Àṣẹ. Ẹ̀ẹ́dì délé bókọ ọmọ. Ẹ̀ẹ́dì délé bókọ ọkọ. Ẹ̀ẹ́dì délé bókọ aya. Ọmọ nídùú láìsọ fún ẹ̀yìn náà nídùú láìsọ fún ọmọ. Bó ṣe máa rí nìyẹn. Èyí iwájú bá gẹ̀rùn. Kò lẹ́sẹ̀ tìmọ́tìmọ́ báyìí. Ìdílé máa rí bẹ́tì. Èmi náà sọ pé gbogbo ìtàwé ìtọ́lọ́mbà mú lọ sílẹ̀ àṣẹ ojú òní tí wàá ń lò gbogbo wa pátá ọlọ́run àṣẹ wa lólu ìlú ìyá gbùdó wa gbùdó ànídọ́lá rẹ̀yìn bí ọ̀rọ̀ wa ṣe ń ríra wa yìí ẹni tó máa dárin wa ọlọ́run á lè rìn dá ìṣọdún yìí aṣọdún yìí nínú owó lọ́wọ́ àti àlàáfíà ẹ̀mí gígùn gbogbo wa ta tójú ṣe léyìí àtúnṣe tẹ̀mí nínú ọlá ni o ṣe nínú ìbànújẹ́ láti níwòye ẹ̀mí ọkọ̀ bọ̀gìnì bí ọ̀sùn tẹ̀wé àrùn plane ló máa balẹ̀ sí wa tó ilẹ̀ wà tó máa bà sí ọmọ olóko títí àìfọ́sọ ara wa àní fowó kù láṣẹ.